kú ọ̀rọ̀ èèyàn ọjọ́ àjìnà síra wọn a ní fi irú rẹ̀ sá fúnra wa nígbà ọ̀rọ̀ sì ti rí bó ti rí ọmọ ti kú ó lè mí ṣe rówó mi gbà ó tó gbé mi wá gan-an nù. owó. bẹ́ẹ̀ ni owó mi àbí ọmọ tá a fẹ́ fẹ́ ó ti kú owó mi ńkọ́ owó sálẹ̀ kú. Aládé owó bó àwò èmi ti lo owó fún tí mo fẹ́ lò fún owó kankan bí kankan mọ́. mo mọ ọ ti lo owó fún tó fẹ́ lò fún èmi ò sì rọ́mọ lò fún tèmi fẹ́ lo ọmọ fún ṣé tèmi ó wà gbé ni owó mi ńkọ́. Oyè mi máa wọ́gbọ́n dá sí. Wọ́gbọ́n dá sí wọ́gbọ́n dá sí kí ni sọ ọ fẹ́ jí ni lọ́mọ tó ti kú ọrú ọgbọ́n wo lọ́wọ́ àdá sí kò sọgbọ́n tó dá sí ju kó o fún mi lówó mi padà lọ. ọwọ́gbọ́n dá sí àmọ́ kó wá mọ̀ pẹ́ o kíákíá ọ̀ tiẹ̀ dá báyìí ibi tó dáa tó wáyé fún bẹ́ẹ̀ àkórè yẹn. bẹ́ẹ̀ ni ó ti yé mi ní fi irú rẹ̀ san fúnra wa àkórè èèyàn o. àwọ̀ gbọ́n náà tọ́.